Orúkọ mi ni èmi ni Èjìgànyàn Àkànbí Adébáyọ̀ Lókòsì fún gbogbo ọdẹ Kéńta Òkè Ìṣàṣà tilé toko ní ìjọba ìbílẹ̀ Ọdẹ́dá local government. Ohun tí mo fẹ́ mú wá lórí ìrírí tí mo rí ni wípé ní ọjọ́ kan bàbá kan à ń pè ní Isaac Déoyè ní abúlé Ìtẹ̀sí ní Ìjẹ̀bú. Èyí tí mo ń wí á ti máa lọ bí 40 ọdún sẹ́yìn báyìí. Wọ́n fẹ́ lo ẹran, wọ́n bá bẹ ọdẹ, ó bẹ àwa ọdẹ lọ́dẹ. Ọwọ́ aago 10 àárọ̀ ni a ti bẹ̀rẹ̀ ọdẹ náà ní í ṣe. A dẹ̀ bẹ̀rẹ̀ ọdẹ yẹn ní í ṣe ewújù, ẹtu, ọmọ ẹran kéékèèké ra ń rí pa. Wọ́n wá ní ó yẹ ká pa ìgalà lénìí, ó yẹ kí ìgalà sùn lénìí. Ni ẹnìkan máa dáhùn pé ká lọ wo oko igbó Arẹkẹ ní ẹ̀bá Ìtẹ̀sí l'Ìjẹ̀bú níbẹ̀ náà. A bá lọ wo oko yẹn, agbalẹ̀, mo fi wọ́n gbalẹ̀, mo fi wọ́n gbalẹ̀ tán pátápátá. N kò dẹ̀ rí ibi tí màá gbalẹ̀ sí. Mo wá jókòó sínú oko pákí kan. Ǹgbà ó yá, bá kájá sí gbẹ̀. Ó di wó wọ́n bẹ̀rẹ̀ sí dẹja, bóyá wọ́n kélé ko. Àwọn gálà ń bọ̀ lérè ko. Bọ̀ tún yá tún padà, wọ́n ń padà bọ̀ lẹ́yìn ko. Mo wí síkù mi, ìbírò sì ń padà bọ̀, mo wí síkù mi. Bò pẹ́ díẹ̀, pípẹ́ yóò pẹ́ díẹ̀ báyìí, bóyá rè máa rí ẹran bẹ̀rẹ̀ sí bọ́ yìn. Gbéra, wọ́n ń yẹ́ síbọ̀. Yóò di kí 12 wọ́n yìn. Ẹran kò sí kankan ìmọ̀ ẹran rárá. Ní ìgalà yìí máa yọ sí mi báyìí, wọ́n ń bá bọ̀, mo dẹ̀ lẹ́kẹ̀. Aṣọ ọ̀nà rẹ̀ gangan rẹ̀ mo wà lẹ́jọ́ yẹn. Ìdárígẹ̀ báyìí mo gbé náà báyìí, pé a máa ń ṣe mo yẹ ẹ̀hún báyìí kó kọjá. Èmi ò ní bọ́ nẹ̀, àríkẹ̀, ò ní bọ́ nẹ̀, ò ní sunúgbẹ̀ ilé ní wọ́n bẹ̀rẹ̀. Bá dúró, ẹsẹ̀kẹsẹ̀ mo tún ti ń kí bọ́mi lórí eré. Obìnrin kan wà ní oko pákí mo yẹ́ ìsìn. Yàrá ló ń gbìnrin yẹn pé ìwọ dẹ́ yín bọ́ ẹ̀, mo forúkọ bo obìnrin yẹn láṣìírí. Obìnrin yẹn pé ìwọ dẹ́ yín bọ́ ẹ̀, má bọ̀, iná jó. Èmi kò ní bọ́ nẹ̀. Wọ́n ti dédi oroko kan báyìí ọ̀bẹ, èmi kò ní rojú báyìí wọ̀, kò ní wọ́ oroko ẹ̀, kò ní wọ́ bẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ mo tún ti débẹ̀. Ajá kan náà ajá ọdẹ, wọ́n ti súré tí ajú mi débẹ̀. Inú àìsàn ìpọ́n máa mú mo ṣe tún gbébọn rìn. Ìgbìnrà mo bá lọ lẹ̀ jẹ́. Obìnrin yẹn pé ọdẹ rí ẹ. Mo forúkọ bo obìnrin náà láṣìírí. Abúlé Ìtẹ̀sí l'Ìjẹ̀bú obìnrin yẹn ń gbé. Obìnrin náà dẹ̀ ti kú ní báyìí ṣá. Ìbá wá ṣọdẹ kí yẹn lọ bẹ̀ báyìí. Ó wá di alẹ́ ọjọ́ kan, mo wá wò títí kò tẹ́ sí wọn máa jẹ nínú ilé. Kò sẹ́ran ya máa fi jẹun rárá. Bá pé ìyàwó mi, mo fẹ́ jáde o, fẹ́ wá ohun jíjẹ lọ. Ẹran á kú. Lè má gbébọn mi. Bá gba ọ̀nà ní à ń pè lọ́nà Débọ̀. Ó lọ já ọ̀nà Bàkúpá lọ́nà Olódó. Mo ṣe gbébọn rìn. Ó tó bí ọwọ́ aago 11 alẹ́. Mo kọ́kọ́ rí ewúro kan. Mo pa, mo gbé sápò. Èmi ewúro, mo máa wo gbogbo ara ewúro yẹn. Ó jẹ́ kìdá oko ṣòro mi. Eléyìí kò ṣe é jẹ. Bóyá gbé sínú gbẹ̀. Mo sá bẹ̀rẹ̀ sí ọdẹ yẹn lọ. Ó kù díẹ̀ kí n dé Ṣódẹ̀rù. Mo bá rí obìnrin náà kò ń bọ̀ lọ́ọ̀kan. Obìnrin yìí ń bọ̀ lẹ́yìn, mo wá wá aago lígbà. Ó ti ń bọ̀ dédé aago 1 àbọ̀. Bí tó obìnrin ń lọ nígbà òní kan oṣù pẹ̀lú aṣọ white àtẹ́díyẹ lọ́wọ́. Èmi eléyìí, ó yára kó jàmbá mi èèyàn rí eléyìí. Asákúra. Bóyá àṣẹ ń pàdé, bóyá akúra. Èmi bí tó ti ń bọ̀. Kò dá mi lóhùn. Èmi dúró lí mẹ́. Kò dáhùn. Ẹdíyẹ wà lọ́rẹ̀ mi, mẹ́díyẹ mi. Kò dá mi lóhùn. Bá já ẹdíyẹ gbà mọ́ lọ. Mo já ẹdíyẹ gbà lọ́wọ́. Èmi ó yá máa lọ lẹ́sẹ̀. Mo ṣe gba ọdẹ ti gbẹ́ díẹ̀ lọ́rẹ̀. Ó yá máa lọ. Ó sá tìrìgì. Bá tọ́ ọbọ. Mo rí pé kò lọ bá tọ́ ọbọ inú gbé rí mi. Mo bá mú wọn bàbá wa ń fi ṣe ọgbọ́n nígbà. Mo bá ṣe bá ṣe ń ṣe. Bá pè gbólóhùn sí. Mo pè gbólóhùn sí. Mo yá arọwà rẹ̀ kì í bojú ẹ̀yìn. Ó yá má jáfara. Eré gègé ti kọ gègé. Tẹ́sẹ̀ mọ́ eré kó máa sáré lọ nísìnyí. Kó máa lọ máa kí n gbóhùn rẹ̀ mọ́. Ó ṣe bùdánù rẹ̀. Bá mú ẹdíyẹ. Èmi mo wá kiri títí tí n kò rí nǹkan kan pa. N kò rí kíní kankan pa. Kí mo ti máa ṣe báyìí lénìí o.
kò sí jẹ́ kó sáà ṣe ọ̀nà ẹ̀dìyẹ yìí òun lè máa la fi jẹun ibi ọlọ́run dẹ̀ máa ṣe kì í ṣe pé ẹ̀dìyẹ lè mọ tó máa fi jẹun dàkejì mo wá iṣẹ́ rí padà mo à ń bọ̀ lé mo lè dédìí èṣù gan ó kù dẹ́kun dédìí èṣù wa yẹn lẹ́rìí ń bá rí ọmọ ẹ̀tù lọ́wẹ̀rẹ́ ẹ̀tù rẹ̀ ojú ẹ̀tù rẹ̀ kọ́ńdó yìí mo ṣe náà gbẹ̀rà ẹ̀tù ẹ̀kú ó tó ẹ̀dìyẹ lẹ̀ bá a fẹ́ lọ gbé ẹ̀tù dídé lọ gbé ẹ̀tù ìmọ̀dé la gbé ẹ̀tù ẹ̀ pàmòdé máa pa àdè ẹ̀dìyẹ ẹ̀dẹ̀ tí ń fẹ́ tú bá ara ẹ̀dìyẹ mọ̀ àdìyẹ ò ní lọ mo yẹ la ẹ̀dìyẹ mọ̀ lẹ́bàá ìgbà lẹ́rìí bá borí obìnrin ẹ̀ òkun ẹ̀ náà tún bójú ẹ̀yìn náà mo rí kí mo bójú ẹ̀yìn èmi ṣé mo yọ ẹ pé arọ wà rẹ kiri ẹ̀yìn lẹ́sàn ẹ̀dìyẹ yẹn má jẹ́ kí n ṣe ti ṣojú ẹ̀ ó yá má jàbọ̀ra bá tún tọ́ bá pò mi bá tún yí padà mo tún gbóhùn ọdẹ mo wá pè gèdè fún nígbà mo pa àsán mo pè gèdè òun bá mẹ́tò kan báyìí bá fẹ́ sí mo fẹ́ sí lójú báyìí ó kùn yín hùn bíi pé òròké ó jẹ́ bùdánù rẹ̀ kí n kọ́ fi gbúrò rẹ̀ kó tó di pé ìwọ ọlọ́run kò ṣe ẹtí mo tẹ̀lé pa yìí nǹkan ó dá ẹ̀dìyẹ yìí ìwọ iṣu mẹ́rin máa fi bọ́ torí ọwọ́ òkú rẹ̀ mo ti gbẹ ẹ̀dìyẹ mo dẹ̀ ti fi ẹ̀dìyẹ mo ti fẹ́ ẹ̀dìyẹ ìwọ iṣu kó ìwọ iṣu gbà kó jẹ́ torí ẹ̀dìyẹ náà ṣé oríṣi òru báyìí kó pín kẹ̀nẹ̀kẹ̀nẹ̀ ó ní dúdú ó ní fùfú ó ní dúdú ó ní fùfú wọ́n èṣù wọ́n lè máa fi lé mo yá mú gbọ́dọ̀ fi kàn ṣe méjì bá mẹ́rin yẹn bá là láyà bá bú.